Yorùbá pẹ̀lú àkíyèsí, Yorùbá pẹ̀lú ìmọ̀ wọn, Yorùbá pẹ̀lú ìṣe wọn. Yorùbá sọ̀rọ̀ wọn pòwe, wọ́n ní pé ọ̀dọ́mọbìnrin gúnmú inú rẹ̀ ń dùn, kò mọ̀ wípé ohun tí ó lé òun lọ́ọ̀dẹ̀ bàbá òun nù. Ọmọbìnrin gúnmú, ọmọbìnrin ń yọ̀, kò mọ̀ pé ohun tí ó lé òun lọ́ọ̀dẹ̀ bàbá òun nù. Yorùbá máa lo òwe yìí nígbà tí ènìyàn kan bá rí ohun kankan bí ohun ìdùnnú, ṣùgbọ́n tí àwọn àgbàgbà ti wo sàkún ọ̀rọ̀ tán rí wípé ìparí rẹ̀ ó ní ewu. Tí a bá wò ó gẹ́gẹ́ bí èwe, gẹ́gẹ́ bí ọ̀dọ́, nígbà tí ọmọbìnrin bá ṣẹ̀ṣẹ̀ ń bàlágà, tí ọyàn rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń jáde, inú òun náà ó máa dùn wípé òun náà ti ń dẹni ọkùnrin. Inú rẹ̀ yóò máa dùn wípé òun náà ti ń di ẹni iyì láwùjọ. Bẹ́ẹ̀ sì ni bí ọyàn rẹ̀ bá ṣe ń tóbi sí, bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin wọ́n mọ̀ sí kíni, wọ́n mọ̀ lépa rẹ̀ sí. Ní èyí tí yóò ṣe okùnfà bí òun náà yóò ti di abilékọ lọ́jọ́ kan. Yorùbá fi ní pé obìnrin ń gúnmú, obìnrin ń yọ̀, kò mọ̀ wípé ohun tí ó lé òun lọ́ọ̀dẹ̀ bàbá òun nù. Mo sọ wípé a máa ń lo òwe yìí nígbà tí a bá rí ẹnìkan tó bá ń dáwọ́ lé ohun kankan, tí ó jẹ́ pé àtúbọ̀tán rẹ̀ ó jẹ́ èyí tí ó léwu, tí ó jẹ́ pé àtúbọ̀tán rẹ̀ ó lè máa yọrí síbi tí irú ẹni bẹ́ẹ̀ ń fẹ́. Wọ́n máa lò láti kìlọ̀ fún pé ó dáa, ọmọbìnrin ń gúnmú, ọmọbìnrin ń yọ̀, kò mọ̀ wípé ohun tí ó lé òun nílé bàbá òun nù. Akíndọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Títí dìgbà míì, ire o.